تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور عليك سلام ربي يا بابا تندي عليك صلاته أبدا بابا تندي gbogbo kíkí tí Ọlọ́run fi kí gbogbo àwọn ẹni ẹ̀. àlẹ́kà Ọlọ́run sàlámù rọ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور عليك سلام ربي يا بابا تندي عليك صلاته أبدا بابا تندي gbogbo kíkí tí Ọlọ́run fi kí gbogbo àwọn ẹni ẹ̀. àlẹ́kà Ọlọ́run sàlámù rọ̀bì. bá a fi gbogbo kíkì yìí kí Babátúndé Alánàmú tó lọ. gbogbo ògè gbogbo òkè tí Ọlọ́run ti máa ṣe fáwọn ẹni ẹ̀ tí kì í jáǹgbà kan. Babátúndé. Ọlọ́run bá a ṣe fún Babátúndé Alánàmú. Alánàmú ni mutarisha turabi ayasindidu maulana Babátúndé. Ana Umar. kápẹ́rún náà lọ sùn. Ana Umar. lálẹ́ Sunday. Ana Umar ni muta. lọ́wọ́ padà di ẹni tá a ti ojú oorun. tura bẹ́ẹ̀ pẹ̀ mọ́. lọ́jọ́ Monday. ayasindidu. ìwọ balógun ni. maulana. ọkùnrin ni. Babátúndé. Babátúndé Akin. kọ̀lẹ́ ìtàlẹ̀ hujira wàkàtàrítà lẹ́fìnà rìdọ́ bíláàdì yá àṣàfà Babátúndé. Babátúndé kọ yàrá lọ́wọ́ òsùn mọ́. kọ̀lẹ́ ìtàlẹ̀ hujira. ó ní yàrá tó ń gbé sùn. wàkàtàrítà lẹ́fìnà. ó ní ta gbangba lòun ti ń sòdodo bó o bá sọ ìta náà lòun fẹ́ kẹ́tẹ́ òun sí ìta lòun fẹ́ sùn. rídọ̀ bíláàdì. ó lòun lórí sí kó o sínú kòtò. Babátúndé. àsìkò tó wọ sí ibà àánú jẹ́ púpọ̀ Babátúndé. abu anaka rahilu anna tarika bitilika lahali Babátúndé. ẹni tí bọ́mọdé ṣe tí bàgbà ṣe. abu. tí báwọn ọkùnrin ṣe tí báwọn obìnrin ṣe. bó bá darí gbogbo ibi tó bá lọ látago mẹ́wàá alẹ́ títí dago méjìlá. bí tí bá ogun wa ṣe fàájì ní níta bàbá rẹ̀ kó tó lọ sùn. anakara ìlú. kò sẹ́ni tí ó tún máa wá bá lò bíi tiẹ̀ mọ́ tí ó tún máa bá wa ṣe bẹ́ẹ̀. Babátúndé. sọ wá lọ náà nì ọtún wálẹ̀ náà nì lásìkò tí ò sẹ́ni tá a fi pààrọ̀ rẹ̀ ìwọ Babátúndé. fọ iná lìkúlì àfìfàtì rùkúnà wàkúlù lìkọ́lìkì fani
kasifatin sukunu. a mọ̀ pé kò sí lára kan tó lókè tí ò padà wálẹ̀. Kullu li khaliki. a sì mọ̀ pé gbogbo àwọn ẹ̀dá pátá yòókù náà. gbogbo wa náà ń padà bọ̀ wá bọ̀ níbi tó lọ. bàbá tó lé àwa náà ń bọ̀. asharun am arada Allahu khayran bi uridu bina bimautika ya Baba Túndé. gbogbo alánàmú ló fọkàn balẹ̀ pa ní akọ̀yà balógun. a ní Babátúndé tẹ̀gbẹ́ bá ta sí wa láti ó bá gbọ́n. wọ́n tún dé tọ́ jákọ̀yà náà lọ́wọ́ lọ lógìgì. asharun ẹ̀rú máa ń bà wá lálánàmú. am arada. bọ́ọ̀rẹ́ ọlọ́run gbà lérò pẹ̀lú pípa tó pa ọ́ ni. báburú ló gbà lérò pẹ̀lú wa lálánàmú pẹ̀lú bó ti mú ọ lọ yìí ni àmàmá Babátúndé. ó ṣe wá jásìkò yìí lọ fi wálẹ̀ tó lọ tí ò sẹ́ni tá a fi dípò rẹ̀. ani duniya wahun bikali siyasa bikali anko torati ya Baba Túndé. látijọ́ tí òun Babátúndé ti ń ṣe ayé bọ̀ yìí ntọ́ wá sí ọ lọ́wọ́ sì sí ọ lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan náà pé ìtọ́ ṣe tó kú mẹ́ka lọ. ani duniya bó ti fẹ́ràn kọ́ máa ń ṣòṣèlú tó siyasa tó fi ń ṣayé náà dá tó ń ṣèlú náà dá ama bikali anko láàrin ìṣẹ́jú kan. torati. n ti gbé ni kúrò nídìí ẹrù ẹni ó sì gbé ọ kúrò nídìí òṣèlú ó gbé ọ kúrò láyé ìwọ Babátúndé lẹ́ẹ̀kan náà. tó bá jẹ́ bẹ́ẹ̀ ó dìgbà o. ó dìgbà ó ṣe. للشجاعة والجراء بفقد لباس للأنكى Baba Túndé. lílọ tí wọn Babátúndé lọ mú adágbére fún akínpákí tán lílọ tó lọ mú adágbére fún ìkọ̀yà pẹ́ta ló tún kù tí ó máa bá wa kọ̀yà Babátúndé ó dìgbà nígbà tí irú rẹ tó dájú kogo tó ṣẹ́gun lọ. mo làwọn ọjọ́ wà gbogbo náà ò ní padà lọ bí tiẹ̀. àbó tó dárìnà kó dojú àlá àtúríra mọ́ báyìí. ó dìgbà. bíbásílì máa lè alàlẹ́ àìtàmì wàlí fúkàrà Babátúndé. Babátúndé Alánàmú tọrẹ tí ń náwó fún gbogbo tálíkà tọrẹ tí ń náwó fún gbogbo àwọn ọmọ òrukàn tí wọn ní bàbá mọ́ tó ṣe pé bíbẹ tiẹ̀ kò jẹ́ kí wọ́n mà lápá wọn ò ní bàbá ìwọ tó ń jẹ bàbá fún wọn náà lọ́tún lọ yìí. Babátúndé àpèọ́sẹ̀. Babátúndé àkọ́kọ́ rí wọn sì ń gbọ́ àpèọ́. yàtúnẹ̀kẹ́ ilé ní abọ́dúnrín. Babájọ yàtúnẹ̀kẹ́ ilé ní abọ́dúnrín. abájọ Babátúndé Alánàmú bá lákin àṣẹbi tákin tí ń bọ̀ nù ni. yàtúnẹ̀kẹ́ ilé ní. àṣẹ bàbá tó bí Babátúndé àjẹsìlì kárí ìtò láti ní pẹ́. Lákìtọ̀ àjẹsìlì kárí ìṣe wòlíì ojú olóòótọ́ àjẹsìlì tó ti gba agbára àjẹsìlì. Babátúndé. ọwọ́ gbé akin náà déwájú Ọlọ́run ó ti pàdé Ọlọ́run Babátúndé. gbogbo akin náà wà gbé ọwájú Ọlọ́run. lílé àtúnfì alàlìjìyàn. ó dìgbà ìwọ Babátúndé a tún máa pàdé lójú àlá. ìwọ tó o máa ṣàánú gbogbo ẹni tẹ́bi bá ń pa. ẹni tẹ́bi ń pa kan ò ní rìn wájú rẹ̀ kó má dòó. Júdà àrímálàtì Babátúndé. ó tún dìgbò ó ṣe ìwọ Babátúndé tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò lọ́kọ mọ́ tí wọ́n jẹ́ opó ó ní àwọn tó rẹran léyà fún pé bọ́kọ yín ti pa lọ́dọọdún ni ta ló tún kù tí ó tún máa rà fún wọn. ó dàbọ̀. àrímálàtì Babátúndé. bí àwọn opó ti máa sunkún ọkọ wọn gbà tó kọ́ kú bẹ́ẹ̀ ni wọ́n ń sunkún wọ Babátúndé. ṣèjì ọdún kalẹ̀ tí ìṣe ti ládé iná. ìwà tí gbogbo ọmọdé àtàwọn